àtúkù déédé àsìkò yìí torí pé ó ṣeé ṣe níbi gbogbo tẹ́ ẹ bá tún ti láǹfààní tẹ́ ẹ tún ti ń wo ìkànnì yìí, ìkànnì Skilidi ọmọ Perry òun náà lẹ́tún já sí tẹ́ ẹ tún ń wò yìí lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran òun náà tún ni torí wípé kì í ṣe lórí wọn ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáwọn àwọn Fúlàní darandaran yìí làbá wá fi wé kọ̀rọ̀jọ́gbọ́n ní àkókò yìí tí wọ́n wá ń da ilẹ̀ Yorùbá láàmú tí wọ́n ń da àwọn èèyàn wa láàmú èyí tó ṣẹlẹ̀ ní Ọ̀yábùnmí community ní ọ̀nà Ìdàbà Igbó Elédùmarè Àdéhùn Abẹ́òkúta kò tí ì kúrò ńbẹ̀ ibẹ̀ náà la tún ṣì wà bóyá lẹ mọ̀ pé lẹ́yìn yìí tá a mú wá sójú òpó Skilidi ọmọ Perry tí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá wa dá sí tí ọ̀pọ̀lọpọ̀ tún bá wa pín bóyá lẹ mọ̀ pé àwọn Fúlàní yìí wọ́n tún yabò wọ́n ò wá kàn lọ bẹ́ẹ̀ lásán òru ni wọ́n tún wá lọ wọ́n ṣe ní ọmọ òru làá ṣèkà débi pé wọ́n tún lọ síbẹ̀ pẹ̀lú àwọn ẹran wọn àwọn màálù wọn àmọ́ àwọn èèyàn yìí náà nígbà tí wọ́n kẹ́fí pé àwọn atiláwí Fúlàní àwọn aboko olóko jẹ́ ìtútìdé wọ́n gbìyànjú láti yọjú síbẹ̀ àmọ́ àwọn Fúlàní yìí wọ́n fara ṣoko àwọn tí wọ́n wà ní Ọ̀yábùnmí community Ìdàbà Igbó Elédùmarè Àdéhùn nílùú Abẹ́òkúta àwọn èèyàn tí wọ́n ní àwọn oko náà wọn ò rí àwọn Fúlàní ọ̀hún wọn ò rí ọwọ́ tó wọn àwọn Fúlàní ìsámọ́ wọn lọ́wọ́ àmọ́ síbẹ̀síbẹ̀ ohun tá a gbọ́ ni pé ìgá àwọn Fúlàní ó súnmọ́ agbègbè yìí dáadáa wọ́n ní inú ọgbà OPIC tó wà ńbẹ̀ lágbègbè náà yẹn ní agbègbè Ọ̀yábùnmí community ní Ìdàbà Àdéhùn lábẹ́òkúta ìpínlẹ̀ Ògùn gá àwọn Fúlàní wọn ló súnmọ́ wọn kódà wọ́n já mọ̀ pé ìtòsí abúlé kan tí wọ́n ń pè ní abúlé Lísà ibẹ̀ náà ni gá àwọn Fúlàní yìí wà tí wọ́n ń da àwọn èèyàn láàmú èyí la tún wá ní ká tún jẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ẹ̀ tún gbọ́ kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí àrọ̀ ìjọba kí wọ́n gbìyànjú kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ yìí kọ́ dá sí ti àwọn Fúlàní tó ń da àwọn Yorùbá láàmú nínú oko wọn oko àwọn ẹni ẹlẹ́ni ni wọ́n ti bàjẹ́ tán àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ṣe wàhálà wípé kí wọ́n rí nǹkan tà yìí táwọn bá tún máa mú jẹ kí wọ́n rí mú jẹ àwọn Fúlàní wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́ o ní Ọ̀yábùnmí community òun náà nìyí tẹ̀ ń gbìyànjú tẹ̀ ń wò yìí ẹ tún bá wa pín kẹ́ ẹ bá wa share ẹ bá wa share kẹ́ ẹ bá wa pín ìgá àwọn Fúlàní yìí ni wọ́n sọ wípé àwọn ẹran ọ̀hún wà ìtòsí abúlé Lísà inú ọgbà OPIC ibẹ̀ ni wọ́n pè é kí la tún fẹ́ sọ sí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí kí wọ́n yéé dà wá láàmú mọ́ nílẹ̀ Yorùbá ilẹ̀ Yorùbá kò gba àwọn Fúlàní yìí ká jẹ́ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá ò ní mẹ́rí o kò ní túká kò sì ní dàrú ẹ gbìyànjú kẹ́ ẹ bá mi pín kẹ́ ẹ bá mi share ẹ ṣeun gan-an àwa mọ̀ lóore.